a ṣí ìwé sílẹ̀. Yes ma. A ti ṣe ìdájọ́ fún àwọn òkú. Ẹ̀lọ́ wọ́n máa ṣí ìwé rẹ̀. Wọ́n máa ṣí ìwé rẹ̀ rẹ̀ o. Ṣé o ní gbogbo tí mo ń sọ yìí? Ó dàbí eré. Ìyá yẹn ń kanjú po. Ìyá yẹn ń kanjú mẹ́ẹ̀. Ṣé ló ranjú fò? Ẹ̀lọ́ ìbáwí kò dàbí kí ni o? Kò dàbí Kayọ̀. Yes ma. A sì ṣí àwọn ìwé mìíràn. A ṣí àwọn ìwé mìíràn gbogbo tó ń ṣe yìí. Ọjọ́ tó wá ṣọ́ọ̀ṣì tó dààmú rè. Ọjọ́ tó ṣẹ́yún. Ọjọ́ tó bàtà èèyàn jẹ́. Ọjọ́ tó kìyàn lẹ́sẹ̀. Ọjọ́ táyé rẹ̀ ò sí. Gbogbo ohun tó lọ lóru àti gbogbo lọ lọ́sàn-án wọn kọ́ ọ́ lẹ̀. Sọ̀rọ̀ yìí tí mò ń ṣe yìí wọ́n kọ́ ọ́ lẹ̀. Wọ́n kọ́ tiẹ̀ náà lẹ̀. Yes sir. Tí í ṣe ìwé ìyè. Tí í ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ àwọn òkú. A sì ṣe ìdájọ́ àwọn òkú. Láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà. Láti inú ọ̀tá àti kọ sínú ìwé náà. Gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Bó o ṣe sùn yìí báyìí wọ́n ti kọ́ lẹ̀. Bó o ṣe sùn lóò kọ́ wà. Yes ma. Òkú sì jọ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́. Yes ma. Àti ikú àti ipò òkú. Ọjọ́ tó kọrin orin tó ń kọ yẹn ṣé kìí ṣe ti kárí mi. Wọ́n lè mọ̀ pé mo bá ṣọ́ọ̀ṣì ló ṣe ń kọrin. Sórí tó ń kọ yẹn sí òkú ọlọ́run ló fi ń gbé ga. Bèrè lọ́wọ́ rẹ̀. Sórí tó ń kọ yẹn nínú ẹ̀. Sórí Kristi ló kọ. Ṣé torí Kristi ló ṣe wá church? Àbí torí ẹyinjú? Kí ni ẹyinjú wà rí mi nínú fídíò? Bóyá tó bá ti ṣe fídíò. A ní pé ó wà á. Ṣé ènìyàn mo fẹ́ gbà bí ọ? Ṣé torí ènìyàn mo ṣe ń ṣiṣẹ́? Yes. Àti ikú àti ipò òkú. Àti ikú àti ipò òkú. Sì jọ òkú tí ó wà nínú wọn lọ́wọ́. Yes sir. A sì ṣe ìdájọ́ wọn. A ṣe ìdájọ́ wọn. Olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Àti ikú àti ipò òkú. Àti ikú àti ipò òkú. A sì sọ sínú adágún. A sì sọ sínú adágún iná. Èyí ni ikú ìkejì. Èyí ni ikú kejì. Bí a bá sì rí Bá a bá rí tó o bá fi ìwé yẹn sílẹ̀ ṣé ẹni tó wà wájú yìí. Gbogbo tẹ́ ìkọlẹ̀ kì í ṣe mi ni mo ní kàn ṣerú ẹ̀. Ẹ̀lọ́ fúnra mi mọ tí mò ń ṣe. Mo mọ púrógíráàmù aago méjì ló kọjá. Mo ti dúró lè níbi àkókò yìí. Mo dúró lè níbi àkókò yìí. Nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí, ohun tẹ́ yẹ kẹ́ ẹ ṣe láàárín òun lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Hours mélòó lẹ fi wọn ní ọpẹ́ tẹ́ ìtọ́jú? Mo bèrè. Pray worship. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ tún ṣe tọ́pẹ̀ náà tún ní ọdún bẹ́ẹ̀ kọrin pray worship ìwé lẹ́ẹ̀kejì. Ìwé mélòó ni wọ́n kọ sí ẹ nígbà yẹn? Àkókò yìí ẹ máa ń kọ̀wé. Ó bẹ̀ kọ́. Ọmọ sí ẹ lápò. Àkókò yìí ni ìdí máa ń ta ní. Wọ́n máa dùn wọ́n. Wọ́n fẹ́ gbọ́. Orí ọ̀rọ̀ máa ń ta wọ́n létí. Torí ẹ̀sìn yí padà. Ẹ̀sìn yóò lè méjì. Olùyàwó àti tó. Èmi máa ń rẹ̀ ẹ́ ọmọ sí lákòókò bá èmi máa ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tó ẹ máa ń sùn lẹ̀. Ibi ọba wà wá dé wọ́n ṣàjẹ́ gbogbo tèmi pápọ̀ mi sí ọwọ́. Mo ti lọ jàre tọrọ. bí